ẹ pẹ̀lẹ́ o ẹ ǹlẹ́ ń bẹ̀ ń o ọmọ àǹtí mi ò tí ì tó mọ̀ lọ́rùn náà pé kó o yéé jà mọ́ kó o yéé jà fún èèyàn mọ́ let me tell you something ìwọ tó ń gbèjè èèyàn tó ní jẹ́ èèyàn ni wọ́n ń gbè èmi mọ̀ pé ògbèjè èèyàn òun fi méèkì owó ti ẹni ká lóun ja ìjà yẹn tinútinú ó ṣeéṣe kó jẹ́ pọ́lọ́run dá yín lóhùn ṣùgbọ́n ó ń jà nítorí pé ó méèkì owó kan lórí ẹ̀ so ó ń jà tó ń jà tinútinú mo sọ fún ẹ níjó ní àtòbí o àti Àtíkù o àti Tinubu o ẹ má gbèjà wọn mọ́ sọ̀rọ̀ tiẹ̀ neutral já ìjà tiẹ̀ focus ẹ sọ tinú yín jáde ẹ má ṣe tèmi ní ti Paul àti Apollo ẹni bá jàre ẹ jẹ́ nìyẹn láre ẹni bá jẹ̀bi ẹ jẹ́ kó mọ̀ pé ó jẹ̀bi ṣé mi sọ fún ẹ mo ní ẹ má gbèjà Àtíkù mo ní ìwọ tó ń gbèjà Òbí o má gbèjà Òbí má gbèjà Tinubu ibi tán ti ń pàdé wọn ń pàdé wọn ò jọ ṣàṣepọ̀ ibi ìnáwó kan ni wọ́n lọ ní ibi ìnáwó dírì bí nǹkan bí dáírì ni tán lọ ní bóyá ní àná àbí jẹta Àtíkù àti Labour Party ìyẹn president candidate ti PDP ìyẹn Abubakar Àtíkù Abubakar àti ti Labour Party that is Peter Obi vice president ìyẹn vice president wa lọ́wọ́ Yẹmí Ọ̀sínbàjò APC ni o tíìmù Tinubu ni o àti gbogbo àwọn APC team APC member ni wọ́n jọ pàdé tán kúnlẹ̀ Òbí lọ rí tó rárá kúnlẹ̀ sókí ó rárá kúnlẹ̀ sókí fún Ọ̀sínbàjò òun ló bá Àtíkù lọ́wọ́ ká ní Jagaban ò travel wọ́n ló travel wọ́n ló lọ rí gba tribu àbí ó lọ fún tribu ìkànnú gbogbo ẹ̀ ó lọ fún ìrìn àjò ó tún lọ rí charge brain rẹ̀ ó lọ charge gbogbo battery ẹ̀ tó ti ń dẹ̀ ó sáyé lọ rí charge ẹ̀ ó lọ charge àtúngbọ́nà pé Buhari náà òun náà ti rìnrìn àjò lọ sí United Kingdom ìyẹn UK bóyá láti lọ pààrọ̀ gbogbo ẹ̀mọ̀ ghost ló wà l'Aso Rock ó lọ pààrọ̀ gbogbo system tó wà nínú ààrẹ torí ó ti ní pé lẹ́yìn inauguration tó bá ṣe fún Jagaban òun lọ sí Daura níbi tí wọ́n ti lọ rí mú wá ẹ mọ̀ pé Júbírì ti Sudani ti padà sọ́run now kò fẹ́ tí ẹ gbọ́rọ̀ tí mo fẹ́ sọ ìwọ tó wá ń jà kiri a ní ghost ló wà l'Abuja ẹ tún fẹ́ gbé ghost mi náà wọbẹ̀ tó jẹ́ pé ẹ tún máa lọ rè náwó lé lórí tí ó máa rìnrìn àjò pẹ̀lú gbogbo bá ṣe sọ tí Tinubu ń rówó tó fi ń ra ilẹ̀ kiri gbogbo ìlú òyìnbó tó ọmọ rẹ̀ lọ rè ra ilé sílùú òyìnbó wọn lè fi dá hospital tí Tinubu ti máa gbà wòsàn Nàìjíríà kó tiẹ̀ ti lásìkò títí ẹ̀ kò ṣeé ṣe àbí ọmọ àǹtí mi múra sí ìjà jíjà má ronú ara ẹ kó gbáradì sí tó ń bọ̀ fún yín ń gbò bá dé